Nígbà tí mo ronú rẹ̀, ìfẹ́ rẹ̀ pa mí bí ọtí o. Nígbà tí mo fojú kàn ẹ́, ó ṣe mí bí kò má lọ mọ́ o. Ìfẹ́ rẹ̀ tó mi tí mo mọ̀. You are my missing nothing. You are my missing ring. Ọkàn mi ṣàfẹ́rí ẹ̀, mẹ́rẹ̀ dúníyà. Ọmọ ọjọ́ jọ̀nà rẹ̀ kò rí jẹ́ ọpẹ́ láì kọrin kéṣeyẹ kò lè ló tàgbà ní nínú ọdún tuntun tí ó bọ́ sí wàá jẹ́ ìdùnnú o. Wàá mú mi ayọ̀, wàá wòye láṣọ, àbẹ̀fẹ́ adé mi. Ìfẹ́ mi ni, mùsùlùmí mi ni, onílàjọ bí rẹ̀. Mo lókun ọdún, okùn ìyèdùn. Ìgbà ọdún kan ni afẹ́fẹ́ adé o, má jẹ́ ń ṣe wéwèé o, jẹ́ ń ṣe wàwà kí n mú wọn ìlú. Bàbá tó bí ọlọ́mọ gangan ńlẹ́ ọmọ Ògún nípẹ́ ńlẹ́ ọmọ Àwùjalẹ̀ ọmọ Àròjòjò. Mo ní bó bá wù Ìjẹ̀bú àwọn ní ẹ̀níwíníwíní, bó bá wù Ìjẹ̀bú àwọn ní ẹ̀níwíníwíní, bó bá wù Ìjẹ̀bú àfẹ́ni rẹ̀ tó kò ṣọdún Agẹmọ ńlẹ́ ọmọ alágẹmọ àbíjó wíníwíní. Ọmọ adìyẹ bá lókun omi líli ara òrókun ara adìyẹ ńlẹ́ ọmọ fíjú Ìjẹ̀bú tí ń fọkọ ẹ̀ já pinna. Ọmọ òun ṣe ni ọyọ̀yọ̀yọ̀ ọ̀yọ̀yọ̀ máa yọ ọmọ òun ṣe ni ò lè pani. Ọmọ dúdú ló mọ bẹ́sẹ̀ níjọ́sí, pupa tó mọ bẹ́sẹ̀ òkúrukú sí nílé. Ọmọ mo ráyẹ máma rókò, mo rókò tán ẹyẹ tì sí lọ. Ọmọ mo ní ṣúlẹ̀ mú ọbẹ̀ tí ń bẹ̀rẹ̀ ìkúnlẹ̀ bàbá tó bí ọlọ́mọ gangan. Lónìí mo rí bá lọ́dọ̀ bàbá tàwọn. Ọmọ ẹni gbó máa dé, ọmọ ẹni gbó máa wọ̀, ọmọ ẹni gbó kan àjòjì kan ò gbúdọ̀ wọ̀. Àjòjì tó bá wọ̀ gbòòrò yóò dẹ́ni ẹbọ nílé bàbá tó bí ọlọ́mọ gangan. Abẹ́fẹ́ mi o, mọ Fọláṣadé mi ni. Ìjíwù mi ọmọ Àṣàbí Ṣàǹtàní, ọmọ Mọ́wádé mi Lásìsì Alápinni ńlẹ̀ ọmọ yọ ọmọ láàfin òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà ọmọ Kẹ́hìndé gbẹ̀gbọ́n. Èjì rárá ìṣókùn wíníwíní lọ́jọ́ orogún, èjì wọn lójú rẹ̀ o. Mo ní happy birthday to you, my sunshine. Happy birthday to you, my love. Happy birthday to you. I am family, happy birthday to you.